alájí ò sí ilé ni. Ká nìyẹn, ta ló wà ń bẹ yẹn? Èmi ni. A sì kọ́lẹ̀kùn kọ́lẹ̀kùn. Má kí mi dàrẹ́ nítorí Ọlọ́run. Àtàárọ̀ ni mo tún kọ́lẹ̀kùn. Ó fà àná wọ ẹ̀gọ́ mo ti wà lẹ́nu géètì yìí. Ẹ má bínú. Àwọn alájí nǹkan. Àwọn ọwọ́ ẹjọ́ kí ló ṣẹlẹ̀ mọ́? Kí ni ò ń ṣẹlẹ̀? Ẹ kò kọ́ sí pollution ládùúgbò. Ó di ráàmì àkìlì gbogbo ẹ̀mí pariwo ní rùn. Ìtọ̀ àdúgbò ìtọ̀ ẹran yín ti ṣọ̀dẹ̀ wájú ilé wa. Nígbà tí ti wọlé mo ti mọ̀ wípé ọ̀rọ̀ tẹ fẹ́ sọ kò lè ládàá fẹ́ dúró síbi. Ṣé o fi bọ́ yẹ sọ wípé ẹ̀ta mọ́ mọ́tò níjẹta nìyẹn? Ṣé fẹ́ wá dògùn lẹ̀ ó dàpẹ́ fẹ́ rí wẹ̀rẹ̀? Èyí mẹ́fà ló ní sí fún yín àbí. Ẹ dúró síbi kí ló ṣẹlẹ̀ gangan? Òórùn ẹ̀rọ ó wà fẹ́ ti ibi ìbáwo. Ẹ bọ́ síta. Ìyá Mufu ẹ bọ́ síta máa ń nà yín ẹ̀ lọ́nà fíta o. Ẹ bọ́ síta. Mọ́níkẹ́ bọ́ síta. Ẹ dúró bọ́. Ẹ bọ́ síta. Mọ́níkẹ́ bọ́ síta. Ẹ bọ́ síta sẹ́. Ẹ ní sùúrù ẹ gbọ́ síta. Ẹ gbọ́ tẹnu mi. Ẹ bọ́ síta. Ìyá Mufu mo ń tẹ́ láti àgọ́ ìdí yín ládùúgbò yìí. Please o, kí má sọ òyìnbó papọ̀ mọ́ yóò gbà mọ́níkẹ́ bọ́ síta jẹ́jẹ́. Ẹ bọ́ síta. Alájí nǹkan ẹ ní sùúrù sẹ́fẹ́ náà ni. Mọ́níkẹ́ bọ́ síta. Lẹ́ni ọdún. Ẹ bọ́ síta. Ohun tí mò ń wò mọ́ yín lára náà nìyẹn. Lẹ́ni ọdún. Ohun tí mò ń wò mọ́ yín lára náà nìyẹn. Ẹ jẹ́ bọ́ síta, kí ló ṣẹlẹ̀? Mo ń ṣàlàyé fún yín, mo láwọn ẹran yín wọ́n tọ̀ wọ́n ṣe ìtọ́ wọ́n gba ọ̀dọ̀ wa kọjá ẹrú mẹ́sẹ̀ àtáàkì mi. Yọ àtáàkì mi without a fight. Bọ́ síta ò lè wá jẹ́ ẹnìdẹ́sẹ̀ lẹ́ni ọdún. Bọ́ síta kí wọ́n lọ́wọ́ má jẹ́ kíyàn bá àwọn ẹni tó máa mú yàn ṣẹ lọ́hùn bá gbé ládùúgbò. Ìyá Mufu bọ́ta bọ́ta. Alájà táàmù ọlọ́mọ apẹran kí n padà wá.